mo fe gbadura fun gbogbo okan to wa ninu ti ireti ti pin fun to ti di oku boya aisan to lo nse to so di oku ninu agbara abi onkohun boya aisan irije ni airimu abi aisan ara ni gbogbo enikeni tabi oni o mo pe ibikan du enu oya gbe owo otun yen gele ni to n dun yen to ba je pe ori atako lo ni promise and faith gbe owo otun ele ori e aisan na ni gbogbo aisan ka aisan to wo ko ma se oya gbe owo otun ele be Jehovah Jesus Christ Michael nimo abara wa ninu Jesu abara n be ninu Jesu toju gbogbo ko le ri abara n be ninu Jesu toju gbogbo ko le ri agbara nbe agbara nbe agbara nbe agbara nbe ninu Jesu toju gbogbo ko le ri agbara to wa ninu iku ati ajinde Jesu Christ nibi to gbowo le yen gangan o ya ko gbo be lo agbara ajinde o ya ko se atuse ninu aye re o gbogbo to ti gboku ko ma di aye ko si e ja tutun lati iseju yi gbogbo n ti ireti ti kin fun e lori re loruko jesu ireti re ko ji para jesu olawa adura keta ti mo fe gbare fun ile ise cable television mo so ni orun ponu olorun awon mogun jesu iwo lo so be nigba to ran awon mo eyin re lo lati lo ma kede eyin rere ma je mu to fi ti eyin rere leyin ni pe eni keni to ba ti fi ohun ini re abi fi aya fi omo abi ohun ini re sile ile ati ohun to ni sile nitori eyin rere ati nitori mi oni wa da pada fun ni ilopo meji ninu aye yi oni ati ni orun iya ni pepu ile ise yi o fi akoko re sile o fi ohun gbogbo to fun sile lati ma tan yin rere kaakiri ki awon eniyan ma ba sebe ni akoko okin aye yi to ba ribe mo gba aladura ni oruko olorun mo gbe ile ise yi ko be si gbero gbogbo irinse tan nilo gbogbo equipment tan nilo gbogbo amenities tan nilo fun igboro ati idagbasoke ile ise yi lati le tan eyin rere kaakiri ese kuku kaakiri ipinle kaakiri orileede agbaye kaakiri nitori ni akoko ti esu ijakadi nla wa laarin esu ati awon omo olorun bayi iyin rere o gbudo ku gbogbo irinse ti ile ise yi nilo ki iyin rere maa tesoju oya pese e fun won oya maa gboro olootu ati oludari ile ise yi gbogbo to je iduwo ni irin ajo ogbo re oya maa mu kuro jona kola gbogbo ojuto wa n gbo wa lọwọlọwọ nitori eni ori ofe ile asale yi igbe aye yi ko di tuntun ogboni fun olorun haleluya ogboni fun olorun haleluya ogboni fun olorun haleluya jesu oluwa wa amen Ami lorukọ Jesu. Ojọba ayé. Ojọba ọrun. Ojọba ayé. Ojọba ọrun. Jesu. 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 Ọba mi mọ jọba ayé. Àwa ta ọjọba pẹ̀lú rẹ̀ là ń wọ̀jà kalẹ̀ lọ́wọ́. Ìwọ náà gẹ́gẹ́ bí ẹni tó ní ìdánilójú àti ìrètí pé ìwọ náà ó bá jọba wá kí alẹ́lújà méje nísinsìnyí láti lè fún ẹ ní agbára àti okun kí ìwọ náà lè bá jọba. Òyà alẹ́lújà méje. Hallelujah! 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 Kindly subscribe to our YouTube channel, Capable TV. Subscribe to our YouTube channel, like, comment, and click the bell. At Capable TV, we make our customer happy.